ewo in ti mo ba fi je bi man yi to pere ni musulumi temi si mo yi pe ko nse musulumi o ta lo si waju ni in ti mo ba fi je bi re ma play voice note re nisin number re na wa nbe e ba mi kilo fun ko ma sori buruku dodo mi o in ta wa nso fun won ni pe ka je ko gun mi kan je ka lafia wa o si tun wa gbe akata ki ti olori buruku e o gbe ku olorun la olori laya o wa sinu dm mi mo block elele kini o tun lo dm number keji to ba je pe bilu arabu te se to ba je ke ba won se se niyan pe ka won le develop to ba je be la won se se sawon o develop eyin o ri bi lo ni e ba mi kilo fun gidi o ko ma sori buruku dodo mi o mo block e ninu WhatsApp kini o si tun jabo o si tun bo ninu WhatsApp e won lo bi sha like wala gan sa ani pe ke ja kogun simi ke ma je ko ki yes islam ko ma da bi esin wala loju awon eyan o tun wa lori laya o ku oni Facebook o wa si DM mi o wa ni mo bi o se pe ona da teyin o fi ni bi o se pe ma play voice note e ba mi kilo fun o ibi ti mo ba ti je bi e eyin eyan ke list si voice note yen o so fun mi pe mi bata lo Olorun sunkun ipe won ko RIP sara picture re se tayin ba gbe esin to ba je pe bi anabi se se esin niyan se won re ni kankan ti o tewo gba islam ni abi ta n so fun yin ko niyan pe ka ma so awon eyan di ka ma je ka awon eyan ma ro ipe bo yes islam esin ti o da ni o wa se radarada kaakiri eri travel to lo o ti ri igbesi aye re yanju o wa si dm temi wa ba mi so oro ri buruku. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Oro pe o listing gbo oro mi ni o de ri pe o fe gbo nkan de mi fe so gangan ko ni o koko fi yan wole ni oro ba oro ta lolohun to gbe sori se iwo o si laye ngba ti ta lolohun in fi enu ra won yan lo sorun se iwo o si laye ngba ti ta lolohun ti n fi ẹnu ọkọ RIP sáwọn èèyàn lára ìgbà tí ń bú àwọn èèyàn ńláńláńláńláńláńláńlá ò sí láyé ń gbà wọn ṣebí òun fẹnu sọ tí gbogbo ayé sì ń gbọ ni ṣebí RIP tá kọ sára títí ẹ ṣebí ẹni tó bá kàwé nìkan ni ó rí ẹni tó bá lójú ni ó rí nǹkan tán kọ sára rẹ pé nǹkan tán kọ sára rẹ ni àmọ́ nǹkan tó òun fẹnu sọ gbogbo ayé ni ń gbọ kéré tó rọrọ sọ ń gbà wọn pé kakita le lohun na ma fi enu ran awon eyan lo sorun so won o fe enu ran awon eyan lo sorun won wa ko RIP sara re o wa n ba sunkun in gbe je ni kankan o ama ododo oro ngba ti oro to ye ko so won o so ngba ngba to won fe enu ran awon eyan lo sorun o ma bu ma mo fa o ma bu alaji mu ibin mu idin ni belo o ma gbo ba lorin so mo yi awon afa nlanlanlanla to fi ran lo sorun enikan wa ko RIP sara re won wa n ja fun so ko ye ko ri be ti o ba je osaka ko je osaka o do loju kan ni o ni se musulumi ko tun se geferi ani pe tiyin ti ta teyin o ba je osaka ko je osaka ti o ba je osoko ko je osoko oke ki n pelu yin ka jo mo le ko pa yan abi kájọ mọ ilẹ kò pààyàn òfin olórí burúkú tẹ ń lónìí náà tilẹyìn náà fẹẹ gbé wálẹ yorùbá sì ní gbà fún yín èèyàn mélòó nu fámílì ẹ ni ta lọlọrun ti fẹnu náà lọ sọrun èèyàn mélòó kò ní kúlù fún ọ fún gbogbo tó ń sọ olórí burúkú ni yín sẹ òtítọ́ sì ló máa lékè ẹ fàwọn ẹni ẹlẹ́ni ilẹ̀ jẹ́ kọ́ lọ́n ṣèdájọ́ wọn ẹ̀yìn lẹ dá wọn ni ẹ̀yìn lẹ dá wọn ni ìwọ gan bò láàrin ìwà àtọ́lọ́ o mọye èèyàn ti yá ń jẹnu fámílì èèyàn mélòó nù wọn ló ràn lọwọ àbí kò fẹ yí ọ ni. tó bá sì mọ̀ pé ó fẹ́ẹ́ kọ́ ó fẹ́ẹ́ dá sọ́rọ̀ ẹ̀sìn ó lọ kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn ni ò ní mọ fọgbọ́n erí ọgbọ́n social media tó fi ń ṣe kọ́mẹ́dì ò ní mọ fi dá sọ́rọ̀ ẹ̀sìn àwọn tó bá ń sọ̀rọ̀ ẹ̀sìn àwọn tó mọ̀ ń pa ẹ̀sìn ni wọ́n mọ̀ ń sọ̀rọ̀ ẹ̀sìn ò ní mọ fi kọ́mẹ́dì rẹ̀ ò ní mọ fi dáṣẹ́ sí ọ̀rọ̀ kọ́mẹ́dì ọ̀tọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀ nǹkan tó ń sọ ọ̀rọ̀ ẹnu ò kìí ṣe nǹkan tó mà ló ń sọ ò ń ṣe ànábì mọ́mọ́ gan sálàláwà aliwà sálàmù gan ọ̀dọ̀ lẹ́nu rẹ̀.
so ko se ko pe boya ilana esin won wa lara titi ege na so ti yo ba soro eyan o ronu ki yan to soro ni ohun leni kan fi soro ti olori social media anjo ni to fe ma sokun bo ni tawon egbe re se ori se so ogun nkan ti yo ba se just be on your own focus nkan ti o ba ti ko anabi ni izalam lam testahi fasina ma shita fi nkan ti o kan sile bo si yi to kan so de ba yi ti lohun loju ti to e fi le pelu ai loju ti re so o wa nda si emi o ni o se da si o bo eyin teyan ba le ko nbe bobo yi gbenu e wo lori buruku e sanjo gbenu fuson o de yan melo ti ta lọlọrun ti fenu ko RIPC o de yan melo ti ta lọlọrun ti ran lọrun eyin lori buruku alaye baje yi e so laye di pi ọlọrun o mo bi ti wo gun o de si aburi e buru ni se pe si pe ya laye bo se wa yi o we se ri o lo nkan dudu ri olori buruku yin wa bi o se da fun yin lodo se se te ba ti wa ri te wa gbe sin lori bi ara ara gbogbo en to ba nse be nu aye ko ni jere gbogbo en to ba nse be nu yin ti se be nu aye ko ni jere ateyin te n lodo awon onise se yen te lo n gba ose te lo n tu owo awon iya mi te lo n tu owo awon iya kuro lara yin to je gbe te ba wa laru barika te rele tan mosque ati church le gba lo te ti lo ma se dupe e ni jere eyin olori buruku alaye baje yi se awon onise se wa je awon onise se jeran ko ni abi won e so mo yoruba ke se nkan kan na ni won so mo block any whatsapp kini o tun wa whatsapp keji musulumi da ni e ko mo yi o live bo se wa si whatsapp keji fun mi wo lori buruku omo yi ki lo kan mi bi to ri ko gbe o ba ko America ko lo gbe nu sanmo I care for any one of you na baye yin fe baje danu ki lo kan mi ma sori buruku ma gbe wahala koja ma gbe sara koja mo sala si o bo se je musulumi lemi na je musulumi emi o so nja gidi jagan mi ko si se pe mo gbe isesin na isese na lori ko kaluku sesin ti e fa won people ile now ki ni wahala o wa nilu arabu o tun sori buruku ka ki won se pe fun eni o yanju oro re bo se wale ti won o wa establish olori buruku o nseru ni role o si tun ja soro esin to ba ja ilu ti wo lo to ba jo resin won ja si se ibi o develop pe ki wo le lo abi ko fe da fun won ni laye e ma sori buruku denu dm mi mo o do ni sese melo ti mo ba sesi lo ifa ninu comedy mi tan ba ri pe mo lo lona ti o to won gbo nu dm wa won wa ba mi soro ni pe alado ai kin se baun a mo po mo ni o ya sa tun se ma se be mo won si fi ole olori buruku yin I ma ye igba nothing fi most men nothing fi church nothing fi njo nothing fi se comedy se si yen ti tori e baje ni abi won gbadu an church lati gba na ko gba to ba ti wa se nkan kan pa musulumi ba e wa ma se bi olori buruku bi gba peyin le sun mo lon ju eyin olori buruku alaye baje to je pe iwa yin ise si yin gan ko da lawujo eyin olori buruku yi be se ta fi sun ta lo ko ninu esin islam na niyan o la n caution yin wipe esin islam ko n se esin jagidijagan esin alafia ni eja ka esin islam dabi gba wipe esin jagidijagan ni loju awon eyan se bi olori buruku kaakiri lati jo mo ti se comedy ojo wo lo wa nu dm mi ri ko to wa appreciate pe alado keep it up the good work ari nkan to n se bo se n pass message ojo wo lo wa nu dm mi ri o wa n bo nu dm mi o ba mi soro fun pe mo block e iwo lo ra data fun mi abo ra fun mi abi ko fe da fun oni awon akere wili bayaro awon adebasun togan won e ba mi soro bayi ko mo yi online abo lori buruku ni e mo gbe gba bara wa so online ni abi mo toro wo lowo eri ko mo da fo to ba tun wa nu dm mi o lori buruku alakata ki ti omo ari ka ma je ka si islam da bi gba ipe boya esin jagidi jagan ni ke je ko gun omi ke jo n kaluku o se ti e gbogbo eyin te n pe ra yin lala fa yen na te jo ko te le n ba yan be lohun solo nikan le n ba yan be abe n le wa tegbo tawon afa yen wa jade gbogbo won kan wa se pe si pa won obi ose dudu awon ojo nkan dudu papo kan wa se pe si pa won ojo nkan dudu abo lori buruku ni eni o wa ni pe ta lohun fenu ran yan lorun
family e lo fenu ran lorun ni abi ko mo yi olai se mo so fun yin pe inu esin sese ni mo wa ni sugba mo so fun yin pe muslimi ni yin muslimi le mi na je ko gun mi olori buruku o tun wa oro yi tun wa ko la mo block e ni number kini o tun wa lo wa si inu dm keji ko ni da fun o e ma koja ye yin o adupe po lohun ti gbadua wa ka ni pe gba ta si se teyin ori nkan kan je ni e yo ma ro pe boya bi nkan teyan se ni o da ni otito lo lo ma leke nkan to ba gbe dani lo lohun o fi do lejo olori bu ma so ni intemi kan in to je ke mi mo ti ma gbo program re for a while bo nkan to je ke mi soro ro ta lo lohun gangan lo mu mi soro koda imi kin saba comment mi kin soro because I don't have time for all this bo gba to hun fenu bata awon eyan je tin fenu ran won lo sorun se bi won na ngbo ohun ri eh se bo ngbo ohun ri gba to hun fenu ran eyan lo sorun gbugbu aye ni ngbo won tun fi sori media pe social media o ta awon oko awon muslimi oko awon kenekan se bi gbugbu e lo ngbo se bi gbugbu e lo ri ki de to soro ngba o so fun pe ko hun na se suru abi o wa ko ara ipi sara re o wa n ba sunkun ohun gan to ko ara ipi sara re ko ti jare ko soro lori re baba lado ki la gbe gile ju se bo ni ya o si ni baba mo si gbo ko na ni pe wa na ti bi mo se pe to wa n se yi o gbadura kan se re fun ro omo ti e na iforo wero loro yi ki ti to pe so gbe wo da nigba to n se pe gbe wo da ni o emi o ni ko ma se pe ebi mo soro ni won na se soro o meri ti e wa emi no mo temi wa ni wa lo to pe lo to ipe wa duro ipe to se ege bi nkan to gbe dani to npe lo dodo oro mo ke boya o je ka jo foro jo mi to ro oro ni ka si jo salaye fun ra wa ibi ti kaluku ba ko si kaluku tun be se o mo ti wa ri pe